Yorùbá lápapọ̀ ní tilé toko a kú ojúmọ́. Ẹ̀yin Afẹ́nifẹ́re wọ́n ní ẹtí ti lọ tiwọ́ bọ̀wé. Ẹtí tiwọ́ bọ̀wé nítorí àwọn ọmọ Yorùbá kí Fúlàní lè wá máa pa wá. Ẹtí tiwọ́ bọ̀wé ẹ ní àwọn àgbẹ̀ ayédèrú lẹ kó jọ tẹ́ ní àwọn àgbẹ̀. Àwọn àgbẹ̀ kọ̀ọ̀kan ò lè tiwọ́ bọ̀wé nítorí wọ́n mọ tí ojú wọn rí lọ́wọ́ àwọn agbénisìn. Wọ́n mọ tójú wọn rí lọ́wọ́ àwọn Fúlàní, àwọn darandaran. Àwọn olórí burúkú Fúlàní wọ́n mọ tí ojú wọn rí lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹ̀yin wá sọ pé ẹ tiwọ́ bọ̀wé nítorí àti jẹ́ ènìyàn titi yín, nítorí àti ìlà titi yín. Ẹ rántí àtúbọ̀tán àwọn ọmọ yín. Bálálẹ́ bá ní kó dáa fún yín, aláàárọ̀ ayẹ̀ dànù. Gbogbo ohun tí ẹ bá fi àárọ̀ kó jọ ẹ máa fẹ́ ẹ̀yìn ọwọ́ fi dànù ni. Gbogbo àwàdà àgbẹ̀ à ń jẹ̀yà. Ọmọ wa kan wá dìde, ó náà ń ṣi Sunday Ìgbòho ọmọdé ẹmọ. Ó gbà wá lọ́wọ́ Fúlàní. À ń dáko, à ń jẹun, ọkàn wa sì ń balẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí, a ò lè dáko kankan mọ́. Ẹ tí wá fẹ́ tiwọ́ bọ̀wé lórí ẹ̀mí àwọn ọmọ wa. Gbogbo ọmọ wa ló ti dolóṣó kalẹ̀, wọn ò ríbi lọ, wọ́n kàwé, wọn ò níṣẹ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti di yahoo, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti di POS. Kò sí ọ̀nà àbáyọ bí wọ́n ṣe ń ṣe táò bàbá bẹ́ẹ̀ náà ń ṣe táò sà, ẹ rán wọn níṣẹ́ dé tòrutòru. Ẹ wá ti ṣetán ẹ ní ẹ lọ tiwọ́ bọ̀wé. Àwa àgbẹ̀ a ò rán yín níṣẹ́, àwa àgbẹ̀ a ò tiwọ́ bọ̀wé o. Màmá ṣé a tiwọ́ bọ̀wé? Rárá o. Tiwọ́ bọ̀wé o. Àwa àgbẹ̀ a ò tiwọ́ bọ̀wé o. Ẹ rántí àtúbọ̀tán àwọn ọmọ yín. Tẹ́ ẹ bá fẹ́ kí àtúbọ̀tán àwọn ọmọ yín ó dára, ẹ ṣe ohun tó dára lásìkò. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ̀yin ìjọba amúnisìn, ẹ̀yin olóṣèlú atannijẹ, ẹ̀yin Fúlàní èké tí ẹ ti darapọ̀ mọ́ ọmọ Yorùbá. Ẹ ti ń wá ọ̀nà láti wá gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Ẹ ń bá àwọn ìyàwó wa ń sùn. Ẹ ń bá àwọn arúgbó ń sùn. Ẹ ń gé àwọn ọ̀dọ́ wa. Ẹ ń pa wá lẹ́kún jayé. Ẹ ń fi oúnjẹ wa fi ń bá àwọn màálùú yín. Ẹ wá ṣetán ẹ sọ wípé ayé yín máa dára. Àwa ò fẹ́ yín lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Àwa ò fẹ́ yín mọ́, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin àgbààgbà Yorùbá. Kí ló dé tí ẹnu yín ò kò? Kí ló dé tí ẹ ń ṣe tùtà fún àwa ọmọ Yorùbá? Kí ló dé tí ẹnu yín ò jọ ní ìmọ̀ papọ̀? Tá a bẹ́tẹ́ nìkan bá gbé sókè ẹ̀yin á máa yẹ̀ ẹ́ sílẹ̀ lẹ̀. Ẹ rántí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ̀ fi ń ṣeré. Àwa ń jẹ̀yà, àwa arúgbó a fi ẹ̀yìn dúdùn àgbàlagbà a fi ń ṣiṣẹ́. Kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kó lè jẹ́ èèyàn. Kí àwọn ọmọ wa kó lè fún wa lóúnjẹ jẹ. Ẹ̀yin wá ń ṣetán ẹ̀ ń pa wá lẹ́kún. Omijé ojú àwa arúgbó yóò ṣèdájọ́ lórí yín. Omijé ojú àwa arúgbó yóò ṣe ìdájọ́ lórí yín. Gbogbo ẹ̀yin àbàyéjẹ́, gbogbo ẹ̀yin ìkà ènìyàn, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tí ẹ̀ ń gbàbọ̀dè fáwọn ọmọ Yorùbá. Tẹ́ ẹ ní kò sí bí a ṣe fẹ́ ṣe. Àní kẹ́ ẹ ṣáà máa tà wá sóko ọwọ́ Fúlàní. Òun ló kù yín kù tẹ́ ń dá lára. Lágbára Eledumare ọba tó lọ́jọ́ ìní yóò ṣèdájọ́ lórí ayé yín, yóò ṣílẹ̀kùn ibi fún yín. Àwa ọmọ Yorùbá a ò tiwọ́ bọ̀wé o. Àwa àgbààgbà a ò tiwọ́ bọ̀wé. Àwa àgbẹ̀ náà a ò sì tiwọ́ bọ̀wé. Àkókò tó yẹ ká máa jẹun ọmọ là ń fi arúgbó ara ń ṣiṣẹ́. Gbogbo àkókò tó yẹ ká jẹun là ń fi arúgbó ara ń túko. À ń ṣe wàhálà ká mọ wá lè ní láárí, ká lè jẹ́ èèyàn. Ẹ̀yin wá ń sọ pé ẹ ń fi ń kó ọ̀rọ̀ jọ. Gbogbo tí ẹ fi àárọ̀ ọjọ́ ayé yín kó jọ, ọjọ́ alẹ́ yín máa bàjẹ́ mọ́ yín lójú ni. Ọjọ́ alẹ́ yín máa dàrú pátápátá. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń gbowó ẹ̀mí àwọn ọmọ wa. Tẹ́ ní ká má rọ́nà lọ. Tẹ́ ní ilẹ̀ Yorùbá ò ní dúró. Láṣẹ Elédùmarè. Ojú ẹ̀mí yín láti dúró.
ìbànújẹ́ á máa jẹ́ tiyín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ara fi ní àwọn ọmọ Yorùbá, tẹ́ ẹ ti fẹ́ fi ara fi ní àwọn àgbà, balálẹ́ bá ní kó dáa fún yín. Aláàárọ̀ àáyẹ̀ dànù, àbámọ̀dá kan kò ní dá tiẹ̀ kó má ṣe. Èyí tí èmi ìyá yìí wí lówùúrọ̀ yìí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Bẹ́ẹ̀ ló ṣe máa wí.